eto apero o na ni eto ti o nba tegun wo yaja ojo mejo mejo ni dede asiko yi o na ni a se eto on sugbon kini ti atun ma mu so ni ose yi gbogbo e na la ma na nbe olasukan mi olojoba o ni oruko ti emi je lori eto apero fun ti ose yi e se me pe ni bi ojo bi melo kan seyin bayi abi kin so pe ni bi ose bi melo kan seyin o ni ajo ti mojutu oro idanwo ile ti an se wole si ile eko giga ni orile ede Nigeria yin ajo JAMB o ni won bere idanwo lati wole si ile eko giga fun ti odun yin to je pe jake jado orile ede Nigeria awon mo ti won si joko fun idanwo yi won le ni milionu kan over 1 million candidates ni won joko fun JAMB ti odun yi ni orilede Nigeria gbogbo ipinle metadinogoji ati Federal Capital Territory ni Abuja ni won ti ni awon mo ti joko fun idanwo JAMB ti odun yi sugbon to wa wa nbe ni pe ni bi ose bi ose kan bi ose meje le ti ajo JAMB ti won fi se idanwo yi o le ni 100 awon eyan to je pe ajo JAMB ti won fi ofin de eleyi ti je pe won fi ofin gbe won arrest won kilode ti won je ki iru e ki o sele oni pe won se awuruju lori pe exam practice oni esun ti won fi kan won o le ni 100 ti won mu to de je pe ni ipinle Abia na awon ibi ti won tin se idanwo yi meji ototo oni ajo JAMB ni won ti pa pinpin pe laye awon tun pada lo awon ibi ti won tin se idanwo yi ni ipinle Abia bakan na ni ipinle Eko won mu awon mo ya meji kan to je pe en ta won ti en se ni pe ton ba ti ta awon mo ba ti de ton ba ti fe ton ba ti se idanwo won ti mu phone won ya question wa ya si ori phone wa mu lo sita fun awon to wa nta pada question bayi lo jade ni omo ya meji oni won ni ipinle Eko ni ajo JAMB di won fi ofin de ajo elomi ke ma ke sha ma mu lawe ke ma na le kankan elomi tun wa enikan tun wa ti awon ti ajo JAMB tun ti won tun ri won la won ri pe enikan pere ohun nikan o register ni mẹrin le ni ogota 64 enikan o register 64 times ele to tumo si pe enikan yen o ma joko se idanwo ko idanwo JAMB fun awon mẹrin le ni ogota awon 64 candidates ni o ma joko ko idanwo JAMB yi fun ki wa ni ile wa ki lele wa so fun wa abimo awon mo lo si lewe bere ati je le osimi owo tu nta won je le osimi won ton si ngba la Nosgram primary school ni sin o ma lo akade secondary school ton ati wa joko se JAMB yo wa diso to ba wa ya iru awon mo won ti won le joko ko JAMB won wa jade a se pa won wa se won ri se elomi miracle center na wa kiri won fe ko wa ye won tun ti ko won lo bayi lati lo ko waec omo to lo si school loye mekun to ye ko joko ko su exam e ni oye mekun aba de wa le wa pula la lo fe lo ko waec ni bini se won ye ko waec loye mekun e won ye ko waec lakure eleyi ni a fe bojuwo laaro ti toni isinwo ikoriwo si lorun isinwo ikoriwo oni orun ohun ti a ba dijo wo gigun oni awon agbabo ti won ni o ma ngun emi ni kokko ni mo wa de to loni Sunday Ajiboye wa pelu mi bi emi ati Sunday Ajiboye oni ajo wa eyin yan wa ka sunu le o oro oro pe ka jiwe wo yi oni nti a fe gbe yewo laaro yi Sunday Ajiboye
oro yi o ma da pe a ma npe oro yi lowe sugbo da bo tin la ronu loju temi o pe to ti wa sugbon o se tun wa o da be ni pe o ti nkan ton ma npe ni pe o wa ti wa advance si to ti gbile si bayi o ti gbile si bayi because orisisi ona ti won gba n se awurubi ton be ton gba n ji jiwewo orisisi ona lo pin si ikini o wa lowo obi ngba to nso le kan to nso ro awon to ma mu ibi ton ti ton wa na register si kotangura pe ibe na ti fe lo se obi won la fun won lowo be then awon oluko na o tun wa lowo won tori opolopo idowo exams ton ma so pe o n leak o n jade sowo awon kini awon oluko ma mo npa ngba yi won mo npa yi ngba mi because orisisi ona la omode do awon mo school na awon ti won lo njo te tun mo pe tan ba nse waec gan abi tan ba nse exam bi tan bi nkan kan gba mi elomi ma ngbo mo dani alu na sin moda pampas omo yen gbogbo kini to ba ti ribe lo ma kon kan si so orisisi be lo wa then na opolopo awon student na n tan tun sa ma nse won ma lo dagidi jagan ilu awon omo egbe elegbe okuku awon na tun ma nse jagidi jagan debi pe iwo to ba wa ninu exam won ba ti threaten e won se lu bayi pe well ninu ko je ki n se exam yi bi n ba se fe o ki wo gan ko fara ba so ki se o pe to ti wa ṣugbọn o wa n gbinle si lojoojumọ ni ṣugbọn sọdọ ajibo ta ba ni ka wo ọrọ ti a n sọ yi nitori I lash alone paka o to apero fun gbogbo merin wo ba nitori ni Abuja mo ranti pe nigba ti idanwo jam to bere wi pe ajo jam won fi ofin gbe enikan to je oluko ni ile eko giga professor for that matter professor ni eni o o tele omo e wa o tun ran omo e lowo lati ji iwe wo ni jam bi mo se ranti pe awon agba bo won ni ile lati n kesho rode se oro yi ki se pe omo o le sadede ma da se ti omo ba fe se se bi awon obi e lu ye ko da lekun n ti mo n so niyan nigbati so mo pe nisin obi gan eleyi to bi ni ise eyi to bi n se nbe ohun lo poju number one iwo to na mo lo si nursery school se a ti mo pe opolopo won sin private schools na ma n lo awon private school bi se pe mo fi n ba awon je iwo sa amowo wa ni a ri opolopo university nsin gan nsin to ye pe private na ni o ri dat se to ba ya ti jam o pass o fail sa ma bo wa wole to we ba ti wa nle ojojumo na se admission ojojumo la admission that our private universities won timothy e tumo dada won ma pe kini kan ni sandwich exam sandwich exam sandwich exam ye tumo si pe omo to ba se exam gangan ti o pass o la nfani lati wa ti gbogbo awon omo to ku ba ti lole awa se awa tun idoko sa le pass Iyen ti gba ṣugbọn sori n ti mo n sọ nipa awọn obi oun ni pe ọpọlọpọ obi lo wa to jẹ pe ko si n to kan pẹlu pe ngba to ba ti wa to wọn ba ti ṣe bawo na ṣe fẹ ṣe sinsin awọn ma wọle emi a ri ọna wọn a pe olukọ wọn ọmọ mi o ko n ki ṣe pe kokini ko n fi bẹẹ raye kawe wọn a sọ story jama de sọ story tan ba ti sọ story yẹn tan wọn a ni pe elu lẹ fẹ gba ibi náà ti kọkọ máa ń bẹrẹ ni pé wọn á ní kó máa wá sílé wa máa ṣe lẹsìn lọpọlọpọ wọn so gbàdúrà èlò ló wá fẹ gbà so tán bá ti jọjọ agree pé iye báyìí ni ó parí then wọn máa ń pè kan ní wọn á ní ok màmá àbí bàbá pé ṣé ẹ fẹ kọ ọmọ yín ṣe kó àpíà ni àbí nọ́nà àpíàrà ìyá tí wọn wọlé bẹẹ so ó ti pẹ tó ti wà ṣùgbọ́n ó pọ̀ lọ́wọ́ àwọn òbí dáadáa. Ó dára púpọ̀ ẹ̀yin aráalé tó bá tó àkókò kan tí àkókò bá tó ẹ máa ní àǹfààní láti bá wa dá sí ètò ọ̀hún. Ojú òpó tẹ̀sí máa tọ̀ dé ọ̀dọ̀ wa ń bí òun náà ni 08162519991 tàbí ẹ̀ tún lè pè sórí 09081773
0901-8793. Lẹ́ẹ̀kan sí 0908177-8793. Àwọn ojú òpó tí ẹ lè tọ̀ láti dé ọ̀dọ̀ wa ni ẹ. Tí àkókò bá tó, a máa ṣí ojú òpó wọ̀nyí, a máa ṣí sílẹ̀. Ṣùgbọ́n Sunday Ajiboyi, ọ̀rọ̀ tó ti wá ọ̀rọ̀ yìí lórí pé wọ́n jí ìkúwé wò wọ́n ṣe, báwo ni a ṣe lè wá dẹ́kun ẹ̀? Báwo la ṣe lè dẹ́kun ọ̀rọ̀? Nítorí àti dẹ́kun ẹ̀, ó máa lágbára díẹ̀. Nítorí ó dàbí nǹkan pè ní triangle. Tíyàn mẹ́ta, àrù mẹ́ta, wọ́n ti di ọ̀rọ̀ bí àrù mẹ́ta tí ò lè dọbẹ̀ nù. Òbí ti dúró, ó rẹ́dì kọ́ mọ̀ ń shit. Ọmọ náà ti dúró, òun ló rẹ́dì àti shit. Olùkọ́ àbí examiner ẹnikẹ́ni tó bá ti wà nídìí òun náà rẹ́dì àti gbowó láti jẹ́ kọ́ ọmọ lè shit. So ìbò àti wá stop ẹ̀ ó máa difficult gan-an. Nítorí tàbá kan sọ pé ìjọba mélòó ni ìjọba fẹ́ ṣe? Àbí gómìnà látẹ̀lé wọn lọ síbi tán ti ń ṣe exam ni? Bí gómìnà ókè àbí irú ọmọ irú eléyìí tó ṣẹlẹ̀ lẹ́nu láìpẹ́ yìí, nígbà tó lóun ó lóun ná sí mọ dàdà tí pé òun tọmọ lọ́wọ́ tó dẹ̀ gbọ́mọ dání lọ sí kinní, ojú wọn ló dẹ̀ ń ṣe ń gbọ́mú sẹ́nu ọmọ, wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo pampers tó wà nídìí ọmọ ó ti kọ àwọn nǹkan tó lè ràn lọ́wọ́ níbi exam yẹn sí. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ kọ́ sí lásán, àwọn ọmọbìnrin ayé òde òní sìn, wọ́n tún máa ń kọ́ sí tan, wọ́n á dẹ̀ wọ skirt tán bá dídẹ̀ wọ́n á fà sókè wọ́n á máa kọ́. So oríṣiríṣi ọ̀nà ló ti ní kinní yẹn ti ń gbà wọlé tó fi jẹ́ pé àti stop ẹ̀ á difficult àfi kí ọlọ́run kó dìde gbàkóso. Ọ̀dà àwọn àjọ tí ọ̀rọ̀ wa kàn kọ́ bí àjọ jamb nísìn, ara nǹkan ìdí pàtàkì tí àjọ jamb ṣe tí fi èsì àbájáde ìdánwò jamb lè tí wọn kọ tán ti kọ tán tán parí ní ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n ṣe tí ìfilé síta nìyẹn. Wọ́n ní àwọn ń ṣe àyẹ̀wò fínífíní láti rí pé gbogbo àwọn tán bá rí pé ajé ìwà ìbàjẹ́ ìṣímọ́ lórí gbogbo àwọn ọmọ wọ̀nyẹn wọ̀n ní result. Àti pé ibi tí àwọn ìkíní wọ̀nyí ti ṣẹlẹ̀ wọ́n jamb náà sọ pé okay àwọn ò ní ṣe ìdánwò jamb ẹ̀ wọn. Ibi méjì kan wà ní ìpínlẹ̀ Abia ìyẹn tí àjọ jamb tí àwọn tiẹ̀ ti ṣe bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ti tì. Wọ́n ní láíláí àbádà pé wọn ò ní ṣe ìdánwò bẹ́ẹ̀ mọ́ ìyẹn Infinity Heritage and Infinity CBT Center àti Okwizil Computer Institute Comprehensive School ìyẹn ní Ogunàbọ̀ ní ìpínlẹ̀ Abia àwọn ibi tí àjọ jamb tí wọ́n ti tì. Now ohun tí mo fẹ́ bèèrè ni pé lórí ọ̀rọ̀ yìí kí ni àwọn àjọ tí ọ̀rọ̀ yìí kan àjọ WAEC o, àjọ NECO o, àjọ JAMB o, kódà àwọn ilé ẹ̀kọ́ gíga ọ̀rọ̀ yìí ó kún ara nǹkan tó jẹ́ pé wàhálà kan fi wà tí wọ́n sì fi lọ́ọ̀rọ̀ mọ́ra wọn lọ́wọ́ pé tí ọmọ bá ti ṣe JAMB tó bá ti pass tí JAMB bá ti recommend ẹ̀ fún admission pé ṣe ló yẹ kí àwọn universities kí wọ́n gbà wọn wọlé kì í ṣe pé kán tún kán máa ran ọmọ lọ́wọ́ láti jí ìwé wò bó la ṣe lè dẹ́kun àwọn irú àwọn òbí bẹ́ẹ̀. Ní tèmi ọ̀nà kan ṣoṣo tí mo mọ̀ pé ó lè jẹ́ kó stop ojú pé irú àwọn òbí bẹ́ẹ̀ bó ṣe yọ kan nínú mẹ́wàá nígbà tán bá ń ṣe jamb lé irú prof tán mú yẹn sìn irú prof yẹn èmi wò pé ó yẹ kí number one kan kọ́kọ́ lè bíṣẹ́ number two kan ṣẹ̀ wá prosecute ẹ̀ ṣe bó ni tó fi sọ fún nǹkan bẹ́ẹ̀. So tán bá kọ́ lé bíṣẹ́ kán dẹ̀ wá gbé lọ ilé ẹjọ́ tán bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí là mẹ́wọ̀n tán bá ti bẹ̀rẹ̀ sí là wọ́n mọ́ ẹ̀wọ̀n wá rí mọ́ pé àwọn yòókù wọ́n á súnra kì wọ́n á máa wò pé wẹ́ nígbà tí lágbájá bá ti lè wọ ẹ̀wọ̀n torí nǹkan báyìí àwọn náà ó yẹ kán lè ronú lẹ́ẹ̀mejì. Ọ̀dà 0816251991 àkókò ti tó láti rí pé láti gba àwọn ìpè ṣùgbọ́n ẹ lè wò wá lẹ́yìn ètò yìí lórí ìtàkùn ayélujára lórí Instagram ẹ lè wò wá lórí Instagram bí a ṣe ń ṣètò yìí lọ @adaba889fm òní ẹ máa tẹ̀ bá a ṣe ń ṣètò yìí lọ ẹ lè mọ̀ wò wá ń bí o @adaba889fm. Instagram @adaba889fm. Sunday Ajiboyi, pẹ̀lú eléyìí tí ọmọ bá jíwèé wò tó bá wọlé ẹ̀kọ́ gíga irú àwọn graduate wo làwọn máa kó síta báyìí? Ah, ò ṣe
Number one, to ba omo to jiwe wo to fi wo university. O tun ma jiwe wo to ma fi jade university ni. Cha wa ni graduate competent. Ngba to ba ti wa jade. Aje gbo gbo n ton ma nso. Mo pe gba kan ton ni certificate wa, certificate to ma jade university Nigeria. Won ni o wa worthless. Now, mo no ti ngba ton ni Ekiti. Gomina ipinle Ekiti. O na ni gomina baye. Ngba to koko se gomina yen of the Monka of the Fireman. On ne fait chez dans vous, on a un look up, on est obligé d'être au moins quand on les connaît quand on. Now on y arrive bien. Au pelu on trouve fini problème. Pelu à mon look on bien. Now again, on va tifa au chez wa pas d'atifa au chez wa chez gouvernement. On a wa ni government house. So à mon teacher, so que les kenyans, si on ring bati quand wa ba microphone, on look up tout fait solo. On du timi. Se Ekiti lele ki lele fe koyan ko le express ko le salaye n to fe so loyinbo fun governor emi wa lo je wa nkan mono class o ya mi lenu so iru ere gbogbo nkan ta ri exam wejijiwo iru ere eniyan to ba de hospital ngba mi gan to ba ri awon popolopo abi le ise mi to ba ni kan ko nkan lasan ati ko adogun wa ma de wa de wa ma ni mo pe won ni graduate ni kini kan ni tori gbogbo kini won yen o ni o ba so many things je lori le de yi so le elo ya ka so group abi nkankan se ipa wo na lo ye ki ijoba na kan gbe lat awon to je monitor supervisor kan tun le ma supervise won abi awon ti a je oro baje ba simo to won ba te won melo ni ati prosecute na ti ju sewon lori oro pe won jiwe wa bi won sori ogbeni alagba to soro tan yo so to se pe wole nsin musu like in 10 years so because sori monitoring group na ki se ni government ma set up monitoring group sugbon tawon na ma se ni pe tan ba ti mo pe o n bo ni school ni won ati prepare awo de won emi gan wa gunyan de ngba to ba je ntan won a fun won ni envelope won a ma won ri nkan kan akoshu ato gede won ri nkan kan niyan so sori gbogbo orile ede yi o be je pe gbogbo wa lole yi ta ba tan yi ti ijoba to wa lori oye ba fe pe ni barawo na ma npe ni barawo because ijoba gan to ran gbogbo to lo boya permanent secretary to wa ni bi to tan ti ran on gan dos le de o mu ri tan wa so won le fi esibe to tan ba fi esibe to ba da be ni pe ti e fe le ju ile na na ti pepe o da be ni pe ogbeni yi o fe gboran e ba wa yo kuro nbe ti o de sin to ma sele won yo kuro nbe o e Sunday Ajiboye ta ba ni ka wo se tori tori oro ambition awon oloselu wa abi awon to wa ni ijoba ibi tu e kan ko bi ara si abi ibi tu e ki won wo won ni wo tori pe bi awon fe seyan ka ba ba je pe won ni dibo ba won to ti ri nipa oro ta awon oloselu ni emi o mi o ri e mi o le mi le so pe awon pe ipa to e kan ko le sugbon olori na o ni gbugba yi ma nbu ni because bi ilu ba da olori la ko mo ba de ku die ka to olori na because omo to wa ni nursery school sin abi primary school mi ro po ti de to dibo iya e to de se awon iya ninu gbugba won to ndibo ni Ondo state for instance sin ta ba so pe ka ma catch e so pe ni ki angeli kan de sin ko lo fe foju awon to nse ru nkan ta nso ilede won le to nkan kan awon mo fun ara won to wa ni ba se awon gan gbon du awon obi yen lo o ni mo se lori phone ni gbugbu e all sort of things but ba se bo won ba ni a le blame lo se mo pe ki se mi o gba pe tori second time tori ba se nbo won lowo won la won mo won yen na tun bo ruka emi wo ro mo to fe se wa e to ni ko ma wo only exam ni 2 n to ba ti de 130 pe answer ma dey so the phone aha o pe ju 135 obj won ti o ti ni boy ma ko answer ko abcd abc aab 1212 iye to ba je yen obj abi nkan kan be yen sugbon Sunday Ajiboye awon ajo ti oro yi kan iyen awon ajo boya ni ilewe giga ni o boya ajo waec neco ni abi kan ki la won tun ye ki won ma se ku je pe questions won ibere won ko ni leak ko to di pe awon mo lo se
je suis un peu plus de temps. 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 Photocopy na ma cheta mata bi a punch abi nkankan won se o se report kan ni odun to koja nipa bi awon mo se ri exam questions won to se ni website kan wa ti won tin ri economics english kan to wa ni Zimbabwe ngba kan Mugabe o ni bawo le se di ma so pe awon mo to ba kawe on lojo ola wa ngba to je pe awon thugs awon criminals awon lo di olowo loju won to ba wo gbogbo to ba wo state even go ba wo gbogbo Nigeria wa ri mo pe awon to tete make e bai la awon criminals awon thugs ya wo ya ba tin tele loselu a so kan le kan na se bitog lo se se to bi house of reps a so kan le a gbogbo won wa a ri le to wa le ko nsin to je pe thug yen lo se to fi ko gbogbo awon ilodu so ngba ti lu yen ba tin sele omo na to si won ba la mura si iwe mo ngba to ba tin wo pe a ti pe nisin na orilede ti nkan ti baje jina looto because now wa kan de ri won ele ti o ti ready ati owo everybody wa na de ti sele owo ni o nu se yawo yawo plus orisisi tan de nse nsin a ma ku patakiri oda eh a tun ti se eh ba tun ma ri mo fun ti ose yi niyan sugba dupe gbogbo yin ti e darapo mo wa ni ori ero Instagram at Adaba 889 FM. Ṣugbọn to ba di lẹyin eto e tun le wo eto ni ori ero YouTube at yani Adaba 88.9 FM TV. E tun le wo eto apero ti oni ni ori ero YouTube. Awọn kan na won ti darapo mo wa ni ori Instagram. Oda a ni ruju bayi lo fun ti ose yi. Sunday Ajiboye oro ti o wa nle yi. Ta ba tete pe ka iroko o sese ko digi to je pe ndodi ma kan so si ke mi to ma lo pe obi to ba mo po omo yun fi be ki se gbugbu alali mo we ti won pe awon nkan yin wa tan pe ni vocational education o se awon ekwale ekwale ti le na de se ni si ni su ko ni di pe a fi ti patipa si ku gbodo di doctor gbodo di lawyer so ke je ka wo to do ojo la awon mo wa na ni oda koni ju bayi lo fun ti ose yi ni ori eto apero dupe lowo gbogbo awon ti won ba wa darapo pelu eto ati awon to gbianju lati darapo so je pe a le gbe ipiti ti won ogbeni ade lati aye gbaju joge lati tagbolu otunba adewale lati ore otunba wasiu lati kare akoko bami gbade owo ade bi owo ade abowo ade lati ilu benin bola niran michael lati omifon mr teacher lati arigidi olawunmi lati arigidi bakan na ogbeni ojo isaac ojo victor lati akure pelu isaac lati akure ese se adupe ni owo yin ojo mejo ni ke tun pade wa nigbati a ma mu akotun eto un e wa si eti gbon yin ta tun mu oro mi gbo temi na tun tari wa si ori instagram gbon yin ni adupe lowo yin titi de ojo mejo ti a ma mu itun wa si ti gboyan lasukan mi olojoba oni oruko temi.